Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, jẹ́ kí a gbàdúrà. Bàbá Ọlọ́run ayérayé, olùfẹ́ wa wọn, alásìlẹ́yìn wa, olùpamọ́ wa, igi lẹ́yìn ọgbà wa, ọba tó pa wá mọ́. Aṣẹ́yìn lọ́ba gbé yín ga o fún ojú rere àti àánú ńláńlá o, èyí tí kò ṣe fowó rà tí a tún fi rí ọjọ́ àbámẹ́ta mìíràn nínú oṣù kejìlá o. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àbá rere tí ẹ ní fún wa tí ẹ̀yin Olúwa múṣẹ, àti èyí tí a ní fún ara wa tí ẹ̀yin Olúwa tún ràn wá lọ́wọ́ láti jẹ́ kó wá sí ìmúṣẹ. Ìyìn àti ọlá ní fún orúkọ mímọ́ yín o. Ọ̀rọ̀ tí a ò gbéyẹ̀wò lẹ́nu kó ṣayé àti ọkàn wa ní rere o, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́ nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ 21 oṣù kejìlá. Àkòrí tí a ò gbéyẹ̀wò lẹ́nu sọ wípé Olúwa ti ń pa ọ́ mọ́. Olúwa ti ń pa ọ́ mọ́. A mú àkọ́sórí wa nínú ìwé Dìtàlórómì orí 21 ẹsẹ̀ ìkẹjọ. Dìtàlórómì orí 21 ẹsẹ̀ ìkẹjọ. Àti Olúwa òun ni ó ń lọ ṣáájú rẹ, òun ni yóò pẹ̀lú rẹ, òun kì yóò fi ọ́ sílẹ̀ o, bẹ́ẹ̀ ni kì yóò kọ̀ ọ́. Má ṣe bẹ̀rù, bẹ́ẹ̀ ni kí àyà kí ó má ṣe fò ọ́. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ ìkẹwàá dé ìkẹtàlá. Ìwé Àìsáyà orí 41 ẹsẹ̀ ìkẹwàá títí dé ìkẹtàlá. Ìwọ má bẹ̀rù, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, nítorí èmi ni Ọlọ́run rẹ. Èmi yóò fún ọ ní okun nítòótọ́ o, èmi yóò ràn ọ́ lọ́wọ́ nítòótọ́. Èmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Kíyèsí, gbogbo àwọn tí ó bínú sí ọ ni ojú yóò tì o, wọn yóò sì dààmú, wọn ò dàbí asán. Àwọn tí ó sì ń bá ọ jà yóò ṣègbé, ìwọ yóò wá wọn, ìwọ kì yóò sì rí wọn mọ́ o. Àní àwọn tí ó ń bá ọ jà, àwọn tí ń bá ọ jagun yóò dàbí asán àti bí ohun tí kò sí. Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. Èmi ò wí fún ọ pé má bẹ̀rù o, èmi yóò ràn ọ́ lọ́wọ́. Wàyí ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Olúwa ni olùpamọ́ rẹ, Olúwa ni òjìji rẹ ní ọwọ́ ọ̀tún rẹ. Orin Dáfídì orí 121 ẹsẹ̀ ìkarùn-ún. Òjìji nínú ibi kíkà òkè yìí ó ń sọ nípa ààbò lórí rẹ. Pé Olúwa jẹ́ òjìji rẹ ní ọwọ́ ọ̀tún rẹ túmọ̀ sí pé òjìji rẹ yóò máa wà lórí rẹ ní gbogbo ìgbà. Torí náà o kò lè dá wà láéláé. Kò sí bí ó ṣe fẹ́ ya ènìyàn kúrò lára òjìji rẹ̀. Kò ní í ṣe ibi tí ó bá ń lọ, òjìji rẹ̀ yóò wà ní ẹ̀gbẹ́ rẹ̀. Nítorí náà nígbàkúgbà tí o bá rí bí ẹni pé o dá wà, rántí pé Olúwa ń bẹ níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ọ̀kan lára àwọn àpèlé orúkọ rẹ̀, Olúwa tí ó ń pa ọ́ mọ́. Ìwé orin Dáfídì orí 121 ẹsẹ̀ ìkarùn-ún. Ó gbàdúrà pé ààbò Olúwa yóò wà lórí rẹ síbẹ̀, àti gbogbo ohun tí o bá ní í ṣe pẹ̀lú rẹ ní ìgbà gbogbo. Ààbò Olúwa yóò wà ní orí rẹ ní orúkọ Jésù. Àmín. Nígbà mìíràn o lè wọnú àwọn ìṣẹ̀lẹ̀ níbi tí ìwọ yóò wò yíká, yóò sì dàbí ẹnìkan kò sí pẹ̀lú rẹ láti ràn ọ́ lọ́wọ́. Ní irúfẹ́ àwọn àsìkò bẹ́ẹ̀, rántí pé Ọlọ́run wà ní ẹ̀gbẹ́ rẹ o, ó sì súnmọ́ ọ bí òjìji rẹ. Bíbélì sọ nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ ìkarùn-ún wípé kí ọkàn yín kí ó má ṣe fà sí ìfẹ́ owó, kí ohun tí ẹ ní kí ó tó yín o. Nítorí òun tìkálára rẹ̀ ti wípé èmi kò fẹ́ fi ọ́ sílẹ̀ o, bẹ́ẹ̀ ni èmi kò jẹ́ kọ̀ ọ́ sílẹ̀. Ọlọ́run wa kì í ṣe ènìyàn rárá o tí yóò fi parọ́ o. Ìwé Númérì orí 23 ẹsẹ̀ 19 tí ó bá sọ pé òun kì yóò fi ọ́ sílẹ̀ tàbí kọ̀ ọ́ sílẹ̀, ó túmọ̀ sí pé ó wà ní ẹ̀gbẹ́ rẹ nígbà gbogbo. Ó wà níbẹ̀ láti dáàbò bò ọ́ nígbàkúgbà tí o bá nílò ìdáàbòbò. Ìdí nìyí tí Bíbélì fi sọ nínú ìwé Àìsáyà orí 51 ẹsẹ̀ 17. Kò sí ohun ìjà kan tí a ṣe sí ọ tí yóò ṣe nǹkan, àti gbogbo àwọn tí ó bá dìde sí ọ ní ìdájọ́ ni ìwọ yóò dá ní ẹ̀bi. Èyí ni ogún
àwọn ìránṣẹ́ Olúwa láti ọ̀dọ̀ mi ni òdodo wọn ti ń wá o, ni Olúwa wí. Òjìji wà níbẹ̀ láti fún ọ ní ìmọ̀ràn nígbà tí o kò bá mọ ìpinnu tí ó yẹ kí o ṣe. Ìdí nìyí tí ó fi sọ fún un pé ìwọ yóò gbọ́ ohùn kan. Ìdí nìyí tí Olúwa fi sọ fún ọ wípé ìwọ yóò gbọ́ ohùn kan lẹ́yìn rẹ tí ó sọ fún ọ ọ̀nà tó yẹ kí ìwọ kí ó gbà. Ìwé Àìsáyà orí 30 ẹsẹ̀ 21 ó wà níbẹ̀ láti fún ọ ní ìwúrí nígbà tí àwọn ìpèníjà ayé bá lù bò ọ́ mọ́lẹ̀ o. Ìdí nìyí tí ó fi sọ fún ọ nínú ìwé Àìsáyà orí 39 ẹsẹ̀ 10 pé ìwọ má bẹ̀rù o, nítorí mo wà pẹ̀lú rẹ. Má fòyà, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ. Èmi yóò fún ọ ní okun, nítòótọ́ èmi yóò ràn ọ́ lọ́wọ́, nítòótọ́ èmi yóò fi ọwọ́ ọ̀tún òdodo mi gbé ọ sókè. Olùfẹ́, má bẹ̀rù, Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú rẹ ní gbogbo ìgbà. Ó súnmọ́ ọ gẹ́gẹ́ bí òjìji rẹ. Gbẹ́kẹ̀lé pẹ̀lú gbogbo ayé rẹ pátápátá. Gbẹ́kẹ̀lé pẹ̀lú gbogbo ayé rẹ pátápátá. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò: ǹjẹ́ o ti fi Olúwa ṣe ààbò rẹ bí? Ǹjẹ́ o ti fi Olúwa ṣe ààbò rẹ bí? Ẹ̀já sọ pé bàbá mi, Olúwa Ọlọ́run ìyanu, mo fi ọ́ ṣe ààbò rẹ síwájú mi, kẹ́yìn mi, ọ̀tún àti òsì mi, darapọ̀ mọ́ mi. Nítorí tí mo ti fi ọ́ ṣe ààbò rẹ, ojú kò gbọ́dọ̀ tì mí, bẹ́ẹ̀ ni ọ̀tá kò gbọ́dọ̀ yọ̀ mí, ayé kò sì gbọ́dọ̀ rídìí mi. Nítorí ìwọ ni ààbò mi, síwájú àti síwájú sí, túbọ̀ máa jẹ́ ààbò mi lọ títí láé. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.